Yes, it's another Sunday, another beautiful Sunday for that matter, the very last one in the month of February. What a beautiful life. Well, we're almost climbing over the second ladder of this year. What a time. And it's the month of love. Month So of a lot of gradually, we're things. actually moving out of February To reality. another, yes, I to love another much. month, and of course to Yes. another opportunity. Yes. Welcome again. The show is Parent Alert, and you know what we do on this show is this: if this is your first time of listening to us, Parent Alert is a program that help you connect with your children Yes. emotionally, psychologically, Physically too. Yes. and I tell you, if it involves money, spiritually, financially, whatever way we can connect with our children and help them to be the best version of themselves, this is the show to listen to. Yes, this is your show that helps you walk the journey of family. Why? Because you are the special unit on which the society is built. And since there are no manuals, and each child is different, each marriage is different, every family is different from every other one. And each child too is also different from another child. And you cannot be a mom to the same children, different children the same way. No. So the way you are a mom to the first child is a different mom to the second child, Yes. and different mom to the last child. La shaking from a woman, ká má bàa ṣe kan léṣe fún kan. because children are different. They've come with different glories and they're going to be excelling in different ways. And I tell you, every one of them is an original. So we are telling you to please join us today. Yes, join us on this episode, another episode of Parent Alert, because today we are going to actually be dishing it out to you. We'll be talking about something highly relatable. We'd like to have your contribution. We'd like to have your engagement. We'd like you to please share this program, to people listening to us who does not even have the opportunity to listen at this time. So you can get to join us and watch us live at Honor 103.5 FM on Facebook. And I tell you, sometimes you have to go through all the past series because you may just be hearing us for the first time and you didn't know we had said so much. And please tell that to your friend. Sometimes you need to cancel a friend. Sometimes you've made an observation and you don't know how to tell the person. Just refer them to the page. So if you are watching us this time, we'd like to know where exactly you're watching us from. Welcome to your show again. I am Rachel Oluwafemi Oladipupo. You can call me Ray. Radiant, beautiful Ray. Thank you so very much, Dr. Katie. Thank you. I am Oluwakemi Ademolaremu, simply Katie. Dr. Katie. Thank you. Thank you for doing this with me again today. It's always a joy to start the week with you, It's such a great opportunity. And, today we have just a whole lot to discuss. Yes. And this has actually been a burden, something that has actually saddened our hearts, broken our heart, and is still breaking our hearts. The rate we see children, and most especially our girls. Gender. The future mothers, the mothers of tomorrow, being killed. So today we want to discuss about something, and what we are discussing about today is not strange. No, it's not. It's just that sometimes we did not pay attention to this. We haven't paid enough attention to this, or probably we just pay attention, we ignore them, or we think it is just normal and we don't even see it as a problem. Sometimes because it's too painful, we don't want to face the reality. And we always hope it will not be to our neighbors, it will not be coming to you. But I tell you, when an evil is going on and nobody does anything to stop it, well, God forbid, it might be knocking on the door. Yeah, and like never before, I can tell you, January we had a lot of stories of girls, running mad. Harmed, too. Being armed, being killed. Set ablaze. And you wonder what exactly is happening. It's just the beginning of the year and everybody's hoping for the best. But here we are, hearing news daily of girls, women, baby girls murdered, assaulted, and being killed. What is our problem? So now it's time to pay attention to this. And we are bringing this to Parent Alert because we know charity begins at home. And sometimes what we don't know
can also kill us. What we Yes. don't pay attention to can destroy us. And this is why we are saying this to us. When we know how precious our girls are, when we know how important our girls are, when we know how vulnerable our girls can be, when we know the risk our girls are facing daily or might face in their journey, then we know how to better pay attention to them and also to educate them. It is not a coincidence that most of what we see, who we see, affects the female gender. Yes, many of you have said this so many times. Like, oh, girls are so emotional. Females are emotional. It's easy to trick them. It's easy to lure them. So you don't know that that's also a very high risk for crime. Yeah, so today we want to talk about femicide. Yes, sometimes it is also called feminicide. And what is the meaning of femicide? Femicide is a term for the murdering of women. And this is usually because of their gender. Yeah. Why? Because sometimes, and many times, several times too, the female gender is not as strong as the male gender. And most of the time, they've been groomed to be delicate, so they cannot definitely defend themselves. Sometimes they cannot even outrun their assailant. So we are at risk. And okay, to say this, fún àwọn tó ń gbọ́ wa ní èdè Yorùbá, nǹkan tá a fẹ́ sọ lónìí ní pàtó, òun ni àwọn olóyìnbó ń pè ní femicide. Ìpànìyàn tó jẹ́ Ìpa obìnrin. àwọn ọmọ obìnrin. Bẹ́ẹ̀ni. Because ọ̀pọ̀ ọgbà tá a bá rí ìpànìyàn tó ń ṣẹlẹ̀ lọ́tún lósì tó ń lọ, a kì í kíyèsí pé ó ṣe jẹ́ pé àwọn ọmọ obìnrin ló pọ̀ jù tí wọ́n náà fi ń ṣògùn owó. Bẹ́ẹ̀ni. Ó ṣe jẹ́ àwọn mi tán máa ní ọlọ́dọ̀ boyfriend ẹ̀ wọ́n gé ọwọ́ ẹ̀. Ó ṣe jẹ́ àwọn ọmọ obìnrin ni wọ́n assault nínú bus tó nìkan wà ń bẹ̀ tí wọ́n rape ẹ̀ tí wọ́n gbé òkútù ẹ̀ tí wọ́n gbé síbì kan. Ó ṣe jẹ́ ọmọ obìnrin ni ó wà at risk of being raped, being harmed. Wọ́n lè ní ọwọ́ ẹ̀ lọ́nà need. Kìíní pàtì kan ṣáà lọ́nà need. Tẹ́ bá wá wo cases yẹn lọ bẹ́ẹ̀ yẹn ó wá ń jọra wọn. Ọkùnrin mélòó ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ sí. Tá a bá tún wá wo risk tí obìnrin ń face ní marriage, òun la fi ń sọ nípa ìpa obìnrin ní femicide tí a fẹ́ gbéyẹ̀wò lónìí. Ìṣekúpa obìnrin jẹ́ nǹkan tó jẹ́ pé ó fẹ́ dàbí ẹ̀ pé ó ti wá ń pọ̀ jù lọ́jọ́ ìní o. Ó ti ń wá ń burú sí gan. Wọ́n ti ẹ̀ sọ tán obìnrin kan tó sọ fọ́mọ ọkùnrin pé wò ó jẹ́ ká fi ọ̀rẹ́bìnrin ẹ̀ ká fi ṣògùn owó. Torí pé ó ti mọ̀ pé láyé ìgbà kan tí àwọn bá fẹ́ ṣògùn owó ìyá ẹ̀ ní òkú fi ṣe torí ìyá ẹ̀ ló nífẹ̀ẹ́. Ṣùgbọ́n sí wọ́n ti wá rò pé káwọn tiẹ̀ sọ fọ́mọ yẹn kó lo ọ̀rẹ́bìnrin ẹ̀. Ọmọ ọlọ́mọ ni wọ́n máa ń ránṣẹ́ dé tòrútòrú. Ṣé wá rí tí nǹkan tá fi mú educate àwa òbí lórí eléyìí tí ọmọ obìnrin bá ti mọ̀ pé mo wà at risk of being killed. Ṣẹ́rí àwọn ìrìn kan wà tí ò ní rìn. Bẹ́ẹ̀ni. Àwọn decision kan wà tí ò ní make. Because bóyá torí àsọ tó àbí bóyá à ń sọ jẹ́ kí wọ́n understand pàkíyèsí wọn sí pé ẹ wò ó èyí tó ṣẹlẹ̀ last week tó ṣẹlẹ̀ bóyá ká set record ká mú story jáde ó wọ́pọ̀ on social media kẹjẹ́ káwọn ọmọ yẹn mọ̀ pé wọ́n èé lo ọkùnrin o obìnrin ni wọ́n máa ń sábà lò. Ṣẹ́rí ó wá burú débi pé níjọ́ kan báyìí mo ń lọ ní city ọkọ̀ kan dẹ̀ ṣubú mọ́tò tí mo wà ń bẹ̀ mọ́tò mi ìgbà adẹ̀kúrò mẹ́gbà tí máa fi padà dé ẹ̀ tí ẹ lè rí àyè pé kíní yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mo ní nǹkan tó máa ń ṣẹlẹ̀ rẹ o tí ò bá ti ṣojú yàn tí ẹ̀ nímọ̀ pé ó ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà ní máa rò pé ó ń ṣẹlẹ̀ torí àmọ̀gbà tó ṣẹlẹ̀ wọn ò dẹ̀ kọ sínú ìwé ìròyìn àwọn tó tiẹ̀ wá ń kọ gan tún wá pọ̀ ṣùgbọ́n tó bá ti ń sọ a máa rò pé láíláí kò ní ṣẹlẹ̀ sí mi àbàtà kàbùkù kò ní wá kójú má wá rí bí wọ́n ní ẹsẹ̀ gbogbo ara báyìí ní ògùn ẹ̀. And ìgbà míì tá a bá wá ń sọ̀rọ̀ femicide can be perpetrated by either sex but is more often committed by men. What we are saying is that it is possible that the person that will commit the crime of killing a female could be a female or a man. But in most of cases, the time, it is men killing women. Ló máa ń pa obìnrin. This is most likely due to unequal power between men and women, as well as harmful gender roles, stereotypes, or social norms. Already, we know that when a house is dirty, the woman gets blamed. Sometimes when the man starts having some misfortune in his economic business, they say, oh, it's because he married the wrong one. So already the society, the social norms has given room to abuse
a man. And even culture wa ń kọ́ culture tó believe pé obìnrin gbogbo nǹkan tó wà lára obìnrin báyìí ọkùnrin lónìí ó dẹ̀ lè jowó gbogbo nǹkan tó wà lára obìnrin ẹ̀yà báyìí obìnrin. ṣàmọ̀ wọ́n lè fi wé oúnjẹ wọ́n lè fi wé owó so nǹkan tá à ń sọ fún wa ní pé culture ó fi ẹ̀sìn míì gan support pé tó bá ń wá owó obìnrin míì sọ pé ẹ̀sìn fi àyè gba oògùn ritualist nǹkan tá à ń sọ kọ́ nìyẹn but wàá máa gbé pé tó bá tọ́jú obìnrin yẹn dáadáa tó bá tọ́jú ìyàwó ẹ̀ dáadáa wà á lówó tó bá tọ́jú tíyàwó ẹ̀ bá gbàdúrà fún ẹ wà á lówó. tọkùnrin bá ń dẹ́ṣẹ̀ gan kíyàwó ẹ̀ máa gbàwẹ̀ orí ẹ̀ máa da. ṣe understand so culture ti fàyè gbà pé obìnrin mi mọ miracle agbára tí ó tó yẹn tọ́lọ̀ ń fún wa so nǹkan tá à ń sọ in essence ni pé kóbìnrin mọ̀ pé pẹ̀lú gbogbo àwọn features yẹn o a wà at risk lọ́pọ̀lọpọ̀ gbà tí nǹkan bá ń ṣe ọmọ wa ni ẹ lọ bí yẹ tó bá ń ṣe ọkọ ẹ lọ bí ìyàwó ẹ tó bá ṣe obìnrin ni kẹ́ ẹ ṣáà máa bí ṣùgbọ́n obìnrin náà ni àwùjọ ò bọ̀wọ̀ fún tó nǹkan tá à ń sọ ni pé gbogbo ẹbí ó ti dàbí ẹ ń pé ti tóbìnrin ni o. and èyí tó wá dùnyànjú ń bẹ in fact research ti sọ wípé 40% a spouse or partner is responsible in almost 40% of crime of homicide yes. involving a female gender. nǹkan tá à ń sọ ni pé obìnrin ló fẹ́ dàbí ní marriage. tí èèyàn méjì bá ń jà tán jẹ́ ọkọ àtìyàwó ẹni tó ṣeé ṣe kó kú tán bá ń jarú ìjà tó máa ń di pé kán máa kú obìnrin ló máa ń pọ̀ jù. bẹ́ẹ̀ni. and femicide often include domestic violence. lọ́pọ̀lọpọ̀ ìgbà ọkọ ó ṣèṣì gbà níkùn kò mọ̀ ó ti lóyún o ó wá ṣèṣì gbà ó wá ní miscarriage lẹ́yìn ọ̀sẹ̀ méjì ó bá di ọ̀dà bọ̀. complications ti ń wà bẹ́ẹ̀ni. ó gbá lójú ó forí gbá ògiri ó mú mọ́ra and domestic violence ìyẹn wà ń bẹ̀ forced or sex abortion. yes. selective abortion. ẹ wo I know a female tó jẹ́ pé ọkọ ẹ̀ ló ní kó ṣẹ́ oyún bíi méje so nǹkan tá à ń sọ ni pé ẹ jẹ́ ká arénígbọ́n ògbọ́n aréjìgbọ́n ògbọ́n ẹni tó rọ́lọ́ ọlọ́rọ̀ tó fi ṣàríkọ́gbọ́n òun ló gbọ́n so every female mothers fathers tell your daughters they are at risk. Daughters, listen to this program and know that you're at risk. Friends, call the attention of your friends to this program that you are at risk. How should you now live your life when you know you're at risk? Yeah, so a ti sọ̀rọ̀ sex selective abortions. ìyẹn nípa ọkùnrin láfẹ́ obìnrin àfọ́bìnrin báyìí àwa lọ yọ oyún ẹ̀dá ṣe rí gbogbo àwọn nǹkan tá à ń ṣe yẹn a fi ń ṣera wa léṣe díẹ̀díẹ̀ ọkùnrin ò ní nǹkan kan tó fẹ́ lose nínú abortion àwa obìnrin la máa gbé cross yẹ. ó tiẹ̀ wá tó pé kẹ́ ẹ má lè sùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé àwọn ọgbà tó ń wà láfẹ̀sọ́nà ni olólùfẹ́ wọn ń gbà yẹn tó ti ní kan yọyún níjọ́ tán ti gbé àpò ọmọ jáde ló ti lóun ò ṣe mọ́. so àwa ń sọ fún wa ń sìn pé tí àwa obìnrin tí àwa òbí ní pàtàkì jùlọ tá a bá mọ̀ ìpòkè ọmọ obìnrin tí mo ní tó rẹwà tó wojú yìí ó lè wà at risk of being raped of being assaulted of being abused tá a bá tẹ̀ wá wo rate abuse yẹn sìn ó ti pọ̀ gan emotional abuse gan lọ́nà tí a fi ń pa obìnrin female genital mutilation ó wà lára ọ̀nà ká máa dábẹ́ fọ́mọ obìnrin ká máa fọmọ fọ́kọ láìtọ́jọ́ ọmọ tí ò tí ì dàgbà kẹ́ ló máa tọ́jú odidi àgbàlagbà ọgbọ́n wo ló fẹ́ fi gbé ilé ọkọ. mo ti rí kan ní social media mo ní child marriage ṣé o bá ṣe ń pariwo ẹ̀ tá à ń sọ ìráwọn òbí náà tí wọ́n yìí ń yọ̀ǹda ọmọ wọn. wọ́n ní pé ọmọkùnrin ó nílò àmójútó torí òun ló máa gbórúkọ ẹbí ga ṣùgbọ́n ọmọ obìnrin tó kéré sí yẹn ni kó lọ sílé ọkọ kó lọ máa fojú winá ẹni tí ò nífẹ̀ẹ́. so nǹkan tá à ń sọ ni pé gbogbo àwọn nǹkan yẹn náà irú ọmọ underage tó lọ lé ọkọ yẹn àwọn organs kan wà lára ẹ̀ tí ò tí ì dàgbà bẹ́ẹ̀ níṣẹ́ rí níjọ́ tọmọ bẹ̀rẹ̀ sí ń bàlágà ó sì nílò bí ọdún 4 kéegun bíi ìsàlẹ̀ yẹn kó tóó di pé ó wá lè débi pé ó lè máa gbódìdí àgbàlagbà. à ń ṣe wá rí femicide tá à ń sọ yìí a ti sọ pé child marriage náà ó lè affect ó lè destroy system and organ àmọ́ ẹ ṣáàyè tó bá dípọ̀ ọmọ tí ẹ wo orú nǹkan tó máa irú tó bá ń ba ní sex tó bá tún wá lóyún pẹ̀lú èjì ẹ̀ tó tún irú risk wo láti fi ọmọ yẹn through tá a bá jẹ́ ìṣọ́ra irú ọmọ bẹ́ẹ̀ ó ṣeé ṣe another form of femicide. bẹ́ẹ̀ ni torí pé àpá nípa wípé àjọ nǹkan mọ́ lórí o ṣùgbọ́n torí pé a ti fi ayé ẹ̀ wewu
nípa wípé ó ti lọ sípò lóyún láì kí n ṣe pé agbára ẹ̀ ka. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn márèèjì míì tán máa di wàhálà torí pé ọmọ yẹn gan ò tiẹ̀ sí ìgbọ́n tó débi tí ó lè dá ronú, tí ó lè dá make up mind ẹ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe rè á wá di pé kò mọjà ṣe, òun kan náà ni òun mọ́ gbé gbogbo àwa dàrú. So tá a bá wá ní gbogbo ẹ tí wọ́n ń rí bó ṣe rí yẹn á ti sọ àwọn cases femicide tó lè ṣe ikú pa ọmọbìnrin fún wa. Ẹ jẹ́ ká wá wo female genital mutilation. Bẹ́ẹ̀ni. Ìyẹn ní pé ìdábẹ́ fún the removal of parts or all the external female genitalia or injury to the female genetic organs for cultural or other non-therapeutic reasons. Kí ni gbogbo nǹkan tá òyìnbó tá a sọ yẹn, kí ni ìtumọ̀ rẹ̀? Ìpè tá a bá fẹ́ dábẹ́ fún ọmọ oríṣiríṣi ìdábẹ́ ló wà o. Ó máa ń ṣe níṣe pẹ̀lú irú ìlú ibi téèyàn yẹn bá ti wá. Láwọn apá ibìkan wọ́n á gé orí ẹ̀ kékeré ni. Lápá àbòmí wọ́n á fa tán ni. Níbòmí wọ́n á wá sopọ̀. Wọ́n á ran lókùn. Torí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé ẹlòmíì dẹ̀rẹ̀ àgbàlagbà náà máa ṣe fún. Nǹkan tá à ń sọ ni pé bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá èèyàn, ó ṣẹ̀dá ẹ̀ pé kì í ṣe dandan ni a gbọ́dọ̀ máa gé kúrò mẹ́. Ìjọba ìlú gan wọ́n ti fi wọ́n ti kojú tó burú kan sí wípé ẹ gbọ́dọ̀ ṣe o, ó lẹ́wọ̀n nú o. Ṣé wá rí bá ṣe wá ń pariwo tó pé ká má ṣe àyè ráwọn kan tó ń ṣe. Àwa ń sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá ti expose ọmọ yín, tẹ́ ti yọ̀ǹda ọmọ yín, bóyá torí àwọn dáàdì ẹ̀ ò gbà, àwọn ọmọdé yín lọ, mo fẹ́ táwọn ìyá ọkọ, bàbá ọkọ, ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ, mo fẹ́ tẹ́ wọn lọ́rùn. Ẹ jẹ́ ká wá wò pé risk tá à ń expose ọmọ yìí sí, àwọn unhygienic practices tí àwọn tó ń dábẹ́ fọ́mọ tí wọ́n bá ṣe, ó lè result sí infection, ó lè result sí HIV, and at the end of the day tó máa result sí ikú fún ọmọ yẹn, a form of femicide. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá ń sẹ́wọ́n ní kí ni ọmọ ìkú lójú oníkọlà. Ẹ wò ó lè má kú lọ́wọ́ ẹ, ó lè kú lẹ́yìn ìgbà tó bá délé tiyín tán. So femicide is on the extreme. In fact, ó ti wà on the extreme like never before nsìn. Ó ti pọ̀ gan. It is too terrible that somebody will take a girl he claimed to love and quarter her. And ìgbà tá a bá wá sọ pé wọ́n ti ń gé wọn ní lékìrì. Ẹ jẹ́ ká wá wo rape, ẹ jẹ́ ká wo torture, ẹ jẹ́ ká wo sexual slavery. Bẹ́ẹ̀ni, tó jẹ́ pé obìnrin ò gbọ́dọ̀ sọ pé ó rẹ̀ mí, kò gbọ́dọ̀ sọ pé ó rí ń fọhùn. Ẹlòmíì someone ní pé you got married, the marriage is absolutely. My husband said because I'm not ready to do it every day. Me, I need to how many times? 10 times in a day. Àwọn tó tẹ̀ wá ń fira wọn fún òwò nàbì. Ṣẹ́rí ẹ jẹ́ ká sọ ilé parent alert láti ń discuss eléyìí. Because tí parent àti sọ pé tí parent bá mọ ewu tó wà níwájú risk tí ọmọbìnrin wà, a máa mọ bá ṣe máa educate wọn. Beyond pé ó lọ ọ̀tá, ó kówó wálé fún wa, ọmọ wa ò ṣàgbàfọ̀, aṣáàrí pé oríṣiríṣi ọkùnrin ń drop ẹ̀, ó ń drop ẹ̀, tètè kíyèsí pé bèbè ibi tọ́mọ yìí rìn lọ yìí. Bèbè kú ni ẹ̀jẹ̀ àsòtọ́ torí pé nsìn tẹ́ bá lọ́mọ yín gbélé pawó, ọmọ yín ò ṣàgbàfọ̀ bí rè ṣe sọ. Ó ń kaṣọ wálé, ẹ rójú olè ẹ̀ mú. Ó wá jolè lọ́sìn yìí o, ìpalára gidi ni ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí ń tọpasẹ̀. So ká wá sọ̀rọ̀ child sexual abuse. In fact mi mo bá ṣe fẹ́ tún ṣàlàyé yẹn fáwọn òbí tó. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wá ń lé, tẹ́ bá yìí ń jẹ́ kí wọ́n gbé ọmọ yín sẹ́sẹ̀. Sí tán. Tí ọmọ 3 years, ọmọ 4 year old, ọmọ 2 year old, ọmọ 5 year old, 6 year old, táwọn bọ̀dá àdúgbò uncle, brother, mi ìmọ̀rúkọ nephew, mi ìmọ̀ bẹ́jẹ̀ fẹ́ title tẹ́ fẹ́ fún wọn, tí wọ́n yìí wálé tán pọ̀ ọmọ yín ní ìyàwó mi, tí wọ́n wá gbé ọmọ yín báyìí, tí kó má sì chí àgàn kọ́mọ yẹn dúró bẹ́tà, tí wọ́n wá gbé sí center báyìí, tí wọ́n máa gbé mọ́ra. À ń sọ fún yín sìn pé ewu tó pọ̀ ó wà ń bẹ̀, ju pé wọ́n abuse ọmọ yẹn lọ, wọ́n demoralize ọmọ yẹn. Bẹ́ẹ̀ni. Ó lè já sí ikú fún ọmọbìnrin. Bẹ́ẹ̀ni. And you have to know that when you are mishandling a daughter, you are destroying a generation. Women are generations. Nǹkan tó ti wá burú jù ni pé tí wọn ò bá tiẹ̀ wá pa physically tán pásápàsáyé tó jẹ́ pé this person tí ó wá dàgbà kò wá wúlò fẹ́yàn kankan mọ́, wọ́n wá ní pé ó ń ṣe bárabàrà, ó ń ṣe rádaràda. You did not know that you were the one that destroyed her foundation of being a honourable woman. So answer fún wa, you as a parent, you owe your child the duty, your girls, duty of care, of protection. Protect her. We told you before this time that if you are a mom, the moment you give birth to that child, you become a lioness. Be a lioness. Be as dangerous as a lioness. As a lioness. Come on,
ìyẹ́ o ó lè tutù lójú o tó bá ti débi ọ̀rọ̀ ọmọ ẹ̀ kò lè gbà kò ní. ní gbà. ṣẹ́rí ọ̀rọ̀ àwọn ọmọ tájẹ́ ń sọ yìí kì í ṣe ọmọ ò kì í ṣe nǹkan táwa ń pass nípẹ́ ọ̀nkú ẹ̀ ní àǹtí ẹ̀ kò gbé dání kí mi náà tún gbé. àwa la lọ́mọ wa, àwa obìnrin la lọ́mọ wa. ṣẹ́rí adìyẹ gan adìyẹ tó bá mọ bó ṣe ń ràgà bó tiẹ̀. òròmọdìyẹ tó bá dédìí òròmọdìyẹ kò bá jẹ́wọ́ ló la adìyẹ yẹn ìwọ gan mọ̀ pé o ti lọ ṣe nǹkan jọ yẹn. so àwa ń sọ fún wa yìí pé ṣẹ́rí there is a reason tọ́lọ́run ò fi jẹ́ kéèyàn méjì gbóyún. bẹ́ẹ̀ ni o. ó jẹ́ kẹ́nìkan gbé. bẹ́ẹ̀ ni. ìwọ tó jẹ gbé yẹn àyà tiẹ̀ ni ó ti mọ̀ mú. ó mú láyé ẹ so you have the pain of producing the child is not a punishment from God. It's to bond you to that child so that you are in a watchful position over that child's life, so that you are ready to fight anybody that tries to harm the child. So you owe your children the duty of care and protection. Definitely. Sherry, these children are vulnerable. Your girls are vulnerable. Yes. Àwọn kan máa wá tán máa wá sọ pé I will give you 1,000 for kinní kan. I will give you kinní kan, come to my house. Àwọn kan máa fẹ́ pa. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀. Some people ẹni tó fẹ́ sexually abuse ọmọ yín ó fẹ́ pa ni. Bẹ́ẹ̀ni. The intention is to kill that child. Wo jọba mi gbọ́ ọmọ yẹn kó gbé ṣeré lọ síbo. No, please be careful. If you are not ready, that's why I say there should be no child marriage. If you cannot take care of the child, ẹni tó bá ń fẹ́ máa lé owó lé oríṣiríṣi lásìkò tó bá ń bímọ ó lè má ṣe é kó pọ̀ o. So please put your priorities right. The child will grow up. Ìgbà mélòó lọmọ fi ń dàgbà. Wọn ò jẹ́ ń fọmọ ṣọ́yàn. Àti sọ̀yàn over time. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ ká mọ̀ sí ní iṣẹ́ ní ojúṣe ní responsibility wípé àwọn tèmi bí yìí. Èmi máa tọ́jú wọn láti ràgàbò wọn bí ọmọ ẹ̀yà ẹ̀dìyẹ bó ṣe ń ràgàbò ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ni. Tí ò ní jẹ́ ká ṣà tó máa ti rí pàṣà ń bọ̀ bá kí ló máa ṣe ó máa sáré spread wings àti feather ó máa ṣe kí ni ó máa fi bo àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwa àyà náà ẹ jẹ́ ká wà as desperate as tough as that pé any sign tá a bá rí kò dìgbà tó bá ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ẹ ní fẹ́ kó ṣẹlẹ̀ ká wá jókòó síbi tí wọ́n á máa bẹ̀rẹ̀ sí bẹ́yìn lẹ́bẹ̀ ẹ̀bẹ̀ burúkú síbi tọ́mọ yìí ti máa tiẹ̀ narrate story pé yẹn. mọ́mìnà wa ni pé kí n lọ sọ́dọ̀ wọn kí n lọ bá wọn ra nǹkan láyé ìsìn ọmọ kankan bá ọ̀nkú kankan bọ̀dá kankan gbanú yàrá mọ́ ọmọ kankan tí ò bá ti lè gbanú yàrá kó máa gbénú ìdọ̀tí. Look, women, you have to be strong. And if anybody tells you at the airport, you had better be too much for your children than to watch them being abused and being killed. Ṣẹ́rí ọmọ tó bá ti lọ wọn kò sí replacement fún. Bẹ́ẹ̀ ni o. Wọn ò bá fún ẹ lómi ìmọ̀ owó tó lè fún yàn tó lè replace. Ó tiẹ̀ tó kọ́ ọmọ yẹn mọ̀ pé ìyá òun gbọ́n pẹ̀ ìyá òun ò ṣe nǹkan kan sí. Ìyẹn ti ẹ̀ pọ̀. Let's go on this very quick break and after this time, Parent Alert continues. On 103.5 FM. adìyẹ jíjẹ chicken ọ̀gáni nínú oúnjẹ tí ṣara lóore ọpọlọ èèyàn tó bá ń jẹ chicken á máa jí pépé lóòrèkóòrè pẹ̀lú èròjà amino acid tryptophan tó ń bẹ nínú ẹ̀ tó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ èròjà protein lóníranran bóṣù àwẹ̀ Ramadan ṣe wá dé yìí ẹ rí i dájú pé ẹ fi chicken kóúnjẹ yín kára ó lè jí pépé ní sààrì àti níṣìnú ìdí nìyí tí Jemages Agrolite Limited ṣe ṣàgbékalẹ̀ Ramadan special sales promo láti kó chicken lọ́pọ̀ kó ọ̀yọ̀kú lásìkò àwẹ̀ Ramadan yìí a jẹ́ pé gbogbo ilé ìjọsìn mọ́sálásí ńláńlá àti níjọ tó fi mú ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àtẹnìkọ̀ọ̀kan tó fẹ́ ṣiṣẹ́ ládàá Jemages Agrolite Limited ni ẹ ti wá kó chicken yín ní rẹ̀butu pẹ̀lú owó péréte lásìkò oṣù àwẹ̀ yìí kò wá tọ́ síbẹ̀ o bẹ́ẹ̀ bá ṣe ń kó chicken ni ẹ tún máa rẹja ìgbín edé àti akọ̀tà àti palẹ́sì sílẹ̀ fún yín Jemages Agrolite Limited wà ní plot 2 block F number 6 Olúbàdàn avenue Olúyọ̀lé estate lẹ́bàá Fumac pharmacy Ìbàdàn fún àlàyé ẹ máa pe 09062864238 Ramadan Mubarak Jemages ló ń kí gbogbo wa. Òdodo lọ̀rọ̀ Yorùbá tó sọ pé bàbá dóko bàbá ẹlòmíì rí àní kò sóko tó jókòó bàbá ẹni lọ. Ìgbà tí mo dé Subcam leading hotel and suites ni mo fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ láìsí àní-àní ìgbádùn ṣodo síbi kan ju bí kan lọ. Subcam is centrally located in a secure environment that gives you rest of mind anytime, any day. At Subcam, our goal is to offer our guests a comfortable, affordable, and exceptional accommodation. There is also event and conference hall for all locations with watertight security. Our restaurant serves local and
and continental cuisines. Assorted drinks are also available in our bar whenever you want it, alongside Wi-Fi coverage and top-notch laundry with other facilities too numerous to mention. Seeing is believing. Subcam Leading Hotel and Suites is at Plot 3, Mechanic Scheme, opposite New Garage, off Ijebode Road, Ibadan, your state. Telephone 090-6466-7569. Subcam Leading Hotel and Suites. In hospitality, we lead. Ọ̀kàlẹ̀ ọ̀kàkọ̀ ọgbà gbọ́dọ̀ kan làlújá. Ó sáyà bí ọjọ́ ó là kan lẹ̀ bí oṣù màrè. Ìkànnì ẹni yìí ọ̀nà 103.5 FM. Àpátápá ará ìkànnì iléeṣẹ́ rédíò tó para rẹ̀ lájúbà sí Bódìjà nílẹ̀ Ìbàdàn. Ọ̀nà 103.5 FM. Ìkànnì ẹni yìí ni ẹ máa gbọ́. Kíyì rẹ̀ lè di púpọ̀ rẹpẹtẹ. Onílé ta lè jó jákèjádò àgbáyé ìkànnì ọ̀nà FM 103.5 Nìbàdàn. Àmọ̀rírì yìí ó ẹ̀ṣẹ̀ tẹ̀ ń gbọ́. Yes, welcome back. The show is still Parent Alert, and this is Honor 103.5 FM. Ìyá mi ṣohun rere. Tiwa Amadara. Omadara. Because there's hope in this heart of a child. There's hope for the future when you take care of your children. Yes, Iyawa, protect us. Iyawa, speak on our behalf. Iyawa, sometimes fight on our behalf. Yes. Save us. And you know help the us. courage and confidence that come when a child knows that my mom is always there to protect me. I tell my mommy. Only if a man break out to me for parents who knows that their children Are being abused. Ẹ wò tẹ́ máa dúró cases tàti máa ní tó jẹ́ pé àwọn a ìyá mi woman because you want to protect your marriage. So marriage yẹn. the third marriage ó gbọ́mọ láti ilé bàbá ẹ̀ ó gbé lọ fẹ́ ọkọ mi wọ́n wá ní pé pátánmọ́ ọkọ ìyá rẹ̀ ń bọ̀ báwo ní ṣe á ṣe and you allowed your child to be abused and you know. And sometimes because you don't want to break break marriage, but this man has already destroyed your own future. Yes. Because ẹ lè wo pé our future our méjì kò ṣe ìgbà míì kò kí ń padà rí bẹ́ẹ̀ mọ́ because this man can even have children outside that marriage. Then. It is your own future. It is the future of that child that this man has already destroyed. And I'm telling you, if that child ever gets out to talk about it, you will still end up in jail. And the truth is that child will never forgive you. Never. Because over time, as a man saw for parents going through this, you know your husband has been abusing your girl. Please. See, if it's worth everything, protecting a child worth everything. Anything it might cost you to protect the future of your child, please do. It will eventually worth it. If you protect the future of your child, you are protecting your own very future. And when your children even know you are making efforts, there's a way they will even support you too. Yes. So we are saying this to you, mom, daddy, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ojúṣe wa ni. Aho àwọn ọmọ yẹn ní duty.
ṣẹ́rí ajẹ́ wọn gbèsè tá a bá ti fi lè produce wọn bẹ̀bẹ̀ pé ká bí àwọn wọn rán wá ń ṣe in the first place gbogbo ọmọ wà lọ́rùn mi mọ́mọ́ tó ń ké lọ́rùn sí pé kó bí kọ́ máa àwọn bí àwọn sílẹ̀ ayé yìí. adult méjì ni wọ́n collabo pọ̀ ni wọ́n decide pé gbàtàjẹ́ ń ṣe tẹ́ ẹ̀ protect ara yín family planning wà ń bẹ̀ ẹ fẹ́ lò yẹn. ẹ fẹ́ lò ìjọba ṣe offer condom síbẹ̀ kò sẹ́ni tó ọkùnrin ní àwọn ò fẹ́ lò ìyá náà ẹ gbọ́ family planning ẹ lè ṣe ń plan náà ẹ lè gba abẹ́rẹ́ ẹ lè lo oògùn ẹ ti mọ̀ pé ọkùnrin ò ní wulẹ̀ bá yín fẹ́ ṣe vasectomy wọn ò ní gbà bọ́ ìgbà tẹ́ ti rí pé ó rí bẹ́ẹ̀ yẹn ẹ hó ara yín duty láti protect ara yín from unwanted child now tẹ́ ti wájọ decide torí decision ni any unprotected sex ẹ ti agree nìyẹn pé a ní ìdọ́mọ ọmọ yẹn ti wá dé báyìí ẹ jẹ́ ká protect ẹ. Bẹ́ẹ̀ni, we have to know that not taking care of a child is like killing ourselves. You're cutting off the next generation. You owe it a duty. The government has a duty to protect the girl child. The communities have duties to protect the girl child. Think about it. Schools, teachers, every adult can report abuse. Please protect humanity. When you protect the female, you are protecting the mothers of life. Yeah, so we have this comment from Professor Moturayo Ariyo. You are right. Genital mutilation is old-fashioned now. Parents should not indulge in it any longer. Yes, we hope they don't indulge in this. Because about 3 years ago, I heard of a woman who insisted that because she was mutilated, she would do the same to her own girl. So, à ń sọ fún wa ń sìn mí, mo bá ṣe fẹ́ tún sọ tí àwọn òbí máa fi mọ̀ yìí pé female genital mutilation ó ti di crime, ó ti dọ̀ràn. And òbí tó bá ṣe ó lè wà imprisoned torí wọ́n gé genital ọmọ obìnrin. Sherry, the other part is medicalization of gender mutilation. You're thinking because it's one nurse that has come to do it in your house or one doctor is willing to indulge in it. Both know that they can lose their certificates over that activity. It is still criminal. So medicalization of evil does not make it right. So kì í ṣọ̀rọ̀ pé bóyá they are using dirty instruments nìkan ni o. It is harming the child. Kò sẹ́ni tó máa gé apá ẹ̀, tó máa gé ka ẹ̀, tó máa yọ ojú ẹ̀ dànù. Gbogbo ẹ̀yà tọ́lọ́run fi sára obìnrin, they are perfectly needed by the child. And ká tún wá sọ yẹn pé gbogbo ẹ̀yà tọ́lọ́run ti fún wa ọlọ́run ò kì í ṣe mistake. Kò ṣe mistake o. Even èyí tí circumcision tó ń ṣe fọ́mọ ọkùnrin ó wá spiritual. Ó wá important torí pé ó wá biological gan. Bẹ́ẹ̀ni wọ́n máa notice pé bacteria lè wà nínú iṣẹ́ pé wọ́n máa ń ṣi sẹ́yìn torí pé bacteria lè dúró síbẹ̀. So tí wọ́n bá ti gé yẹn lọ́jọ́ kẹjọ ìgbà yẹn lẹ̀jẹ̀ yẹn ò ní pọ̀ tó máa waste. The child will heal well and it is healthy for the male but not for the female. So a ti sọ genital mutilation, a ti sọ child marriage. Wípé child marriage ó lè put ọmọ wa ní high risk of death. Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo tiẹ̀ tún máa sọ sí mi. In fact ẹni tó dàgbà gan báyìí ó lóyún ó bímọ ó ní ọgbọ́n tó tiẹ̀ máa fi gbélé ọkọ gan ẹni tára ẹ ti dàgbà ó tí ó jẹ́ pé èrò ọkàn ẹ̀ ní ò dàgbà ó ní risk. First motherhood. Ká tó wá sọ tọmọ tó jẹ́ pé kò tiẹ̀ mọ̀ tún mọ nǹkan tẹ́ ń pè ní ilé débi ilé ọkọ. So ká tún wá sọ àwọn culture kan tó máa ń fi ebi pa àwọn ọmọ obìnrin. Ó lágbára. Ṣé mo àwọn culture kan wà tó yẹ pé bóyá tọkọ wọn bá kú tí nǹkan bá ṣẹlẹ̀ wọ́n máa starve ọmọ obìnrin yẹn wọn ò ní jẹ́ kó jẹun ìmí bóyá tó bá bímọ tán nǹkan tá à ń sọ fún àwọn obìnrin ni pé wọ́n á tiẹ̀ tún wẹ̀ òkú wọn á ní kó máa mú mi ẹ̀. Òbí tó ń gbọ́ wá ń sìn ó dáa kéèyàn fall in love lóòótọ́. Ẹ yé fọmọ ṣọfà. Ẹ jẹ́ ká guide. Ẹ yé fọmọ ṣọfà ṣẹ́rí ìgbà míì tẹ́ bá ní kọ́mọ kan lọ ṣègbéyàwó níbì kan tí ò bá ti mọ àṣà àti ìṣesí ibẹ̀ yẹn that child is at risk. Ojú I fell in love Ojú I fell in love because sometimes you can meet in school, you can meet in the city and you're thinking, oh I just love him because ó pupa ó dúdú. I just like him toro mo in class. Kí ni culture family ẹ̀? Kí ni àṣà àti ṣe wọn? Nílùú wọn. Tó bá fẹ́ wọn tán. Nínú ẹbí wọn. Bẹ́ẹ̀ ni. Tó bá bímọ. Ṣọ́ máa ń jẹ àtẹ́. Ṣé máa ń jẹ àtẹ́? Ṣé wọ́n máa ń gbọ́ ọmọ lọ sí ìdí ibì kan? Ẹ jẹ́ béèrè. Please let our daughters know the truth. It is beyond I fell in love. It is like standing straight to live your life. So please let our daughters know being a female is not an easy thing. You are the mother of living things and you're going to live a very responsible life and not just responsible, hard-working
life. And you the have to type make the of right life decisions. you actually choose to live will determine how long and how well you will live. Yes. Because and sorrow femicide in sin. You see a lot of marriages. Ọ̀pọ̀lọpọ̀ ikú tóbìnrin mi ń kú. Àtọwọ́ ọkùnrin tó fẹ́ Àtọwọ́ ni. ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ In fact, ni. mo ti sọ fún ẹ pé research ti confirm yẹn pé almost 40%, 39.5 kìíní kan ni àwọn obìnrin tó ń kú out of abuse. Ẹ máa rọ́kùnrin mi tó máa ní kàkà kóun má fẹ́. Àwọn jọ máa para àwọn ó dẹ̀ máa bà lára jẹ́, ó máa bà láwọ̀ jẹ́, mo ti gbọ́ kan rí. So nǹkan tá à ń sọ fún wa ń sìn ni pé beyond ó ju ìfẹ́ lọ. Ó ju pé ó nífẹ̀ẹ́ gan ló ṣe ń threaten ẹ̀ pé tó bá fòun sílẹ̀ ó máa pa. Kò ní ráyè gbé. Kò ń ṣe torí ìfẹ́ o. Wọ́n ti mọ̀ pé obìnrin yẹn kànáà tó fi máa live a better life. Láìsí wọn ń bẹ̀ ó di dandan kó gbé ilé ayé yẹn pẹ̀lú àwọn nínú ìrora, nínú àìbalẹ̀ ọkàn. And the society too is not helping. Sometimes when somebody is undergoing an abuse and you are talking to people, ẹ ò lè tójú ọkọ ẹ síta máa faradà, máa forí tì. Máa faradà ti pa ọ̀pọ̀lọpọ̀ obìnrin o. Several. Ọ̀pọ̀lọpọ̀. We have this comment again from Professor Motunrayo Ariyo. A girl child has to be protected by all means. Ara ìjà lẹ́yìn wa o. No limitation to the length to which we should go. Yes. Àti ìyá, àti bàbá, àti ẹ̀gbọ́n, àtàrà àdúgbò, àtọ̀rẹ́, àti teacher, àti extended family. Ṣé gbogbo wa a hold àwọn ọmọbìnrin wa ní duty láti ràgàbò wọn, láti protect wọn. So by all means, gbogbo ọ̀nà tá a bá fi lè gbà ṣe, bóyá ká confront ọkọ wa. Bẹ́ẹ̀ni. Bóyá àwọn uncle tẹ̀rí pọ́n ti fẹ́ máa make move láti harass àwọn ọmọ. I don't know why téèyàn fi máa ń respect abuser at the expense of another human life, of your own future, because now it is your own life, it is your own future. And ajẹ́ ti sọ fún wa parents tá a bá ti notice pé kùrùkẹ́rẹ́ bàbá ìyẹn tiẹ̀ tún wà, bàbá abuse ọmọ, family member òun abuse ọmọ. Ìgbà míì jẹ̀rẹ̀ a máa wé pé kò ń ṣàwọn ọmọ wa biologically. Àti rí case tó jẹ́ pé cousin ọkọ ló ń abuse cousin ni ìyàwó, because ọmọ yẹn kéré wà vulnerable. Ìyá yẹn dákẹ́, ó dákẹ́ torí kò fẹ́ kí ilé ẹ̀ dàrú. Ṣé ní gbogbo àwọn. Ó lè jẹ́ pé nígbà ọ̀lìdé torí sìn àti nípa bẹ̀rẹ̀ ọlọ́lìdé dé o, nígbà ọ̀lìdé lèèyàn kan máa wá gbélé yín tá a máa fọwọ́ kan ọmọbìnrin yín, ẹ wà ní pé toró jẹ́ bàbá ọkọ rẹ o, ìyá ọkọ rẹ o, lẹ̀ ṣe ní sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ o. Ọlọ́run jẹ́ fún wa lórí ọ̀fẹ́ pé èmi mo ní eléyìí. Ṣẹ̀rí once tó lè ṣe fún wa ní pé kán ní ó ti kanra jù, tọ́ba wa ní akanra nítorí àwọn ọmọ tọ́lọ́run fún wa. Iṣẹ́ wa ni. Èmi rò bóyá ara ojúṣe wa ni o. Ojúṣe wa ni, iṣẹ́ wa ni, ó lálùbáríkà nù. Ọlọ́run gan jẹ́ máa fún wa ní gbogbo support tá a máa need. And gbogbo ìbáyémọ wa ṣe máa gbáyé gbádùn, bó ṣe máa live a better life, ọwọ́ wa ló wà as obìnrin. So very quickly ẹ jẹ́ ká consider kí làwọn nǹkan tó ń fà á ti mention díẹ̀ fún wa ń bẹ̀, ká tún wá expatiate, ká jẹ́ ká nọ̀yẹ́ dáadáa pé kí làwọn nǹkan tó lè fa femicide ní community wa. A ti mọ̀ pé lára nǹkan tó máa ń fa femicide ni pé òfin tí ò rinlẹ̀ tó ara ẹ̀ ni. Tíjọba bá ti mú pé ẹni tó bá ṣe wàhálà sóbìnrin àbí tó bá fa wàhálà fún, double the time of crime ló máa serve. What I mean by that is ká ní pé tí àwọn bá ṣèkà sí ọmọkùnrin ọdún kan ni, tóbìnrin tó bá jẹ ọdún méjì, ṣe pé òǹkálukú máa ṣọ́ bó ṣe máa ṣe àwọn ìwà àti ìṣesí àti nǹkan tá a kà ní nǹkan tó wúlò ní àwùjọ wa, ó máa ń fòkun fẹ́. Then ìgbà míì náà ṣe rí lesbianism, obìnrin sóbìnrin, àwọn obìnrin náà mi mọ nǹkan tí mi mọ gbádùn tó wà ń bẹ̀, mi mọ nǹkan tá a rí ń bẹ̀, mi mọ nǹkan tẹ́ṣù wa tó fi wá convenient fún wa, tó jẹ́ ọmọbìnrin mi máa nítorí àwọn ò ní lóyún. Àwọn ọkùnrin míì wọ́n dẹ̀ ti burú jù làwọn ṣe lọ gbapá abẹ yẹn lọ. Tẹ́ bá ti ń ṣàkíyèsí ọmọbìnrin yín tó ń ṣe kùrùkẹrẹ wọléwọ̀de pẹ̀lú obìnrin ẹgbẹ́ tó ti ń fọwọ́ kanra wọn níbi tí ò ti yẹ kó ṣe rí, ẹ pariwo síta o. Bẹ́ẹ̀ ni tí ọmọbìnrin míì tó bá ti ń ra nǹkan àwọ̀tẹ́lẹ̀ fún ọmọ yín obìnrin, kíákíá kẹ́ ti lè jùmọ̀. Tó ti ń tira wọn mọ́nú yàrá, ẹ̀yin kan tiẹ̀ sí máa rá àwọn kùrùkẹrẹ bóyá ọmọ kan ti ń múra bí ọkùnrin, ó ti ń ṣèṣe ọkọ, ó ti ṣe mọ́ understand gbogbo àwọn ìwà yẹn máa tètè pé ṣàkíyèsí. Ìpè èwo tún lélẹ́yìí. Ṣé rí gbogbo àwọn sex toys yẹn ó ti cause a lot of damage sára ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ó ti cause infection sára obìnrin míì tó jẹ́ pé àti nálàáfíà ẹ̀ padà
ó dayé àtúnwá. ó dọwọ́ Ọlọ́run. So nǹkan tá à ń sọ fún wa ń sìn ni pé tẹ́ bá ti rí kùrùkẹrẹ parent alert la pé lẹ́yìn kò jẹ́ sọ́mọ tó dàgbà lọ́wọ́ òbí ẹ̀ fún ìbáwí. Ilá òkìngà jonire lọ. So please know it as a duty. Understand that you have the backing of the maker. Sherry, sometimes when young people misbehave and we say, oh, ọmọdé ni, and we leave it, tó bá dàgbà, they will still blame you, their mother. My mommy knew about it, so she did not correct me. Then ká wá tún sọ èyí tó wà among intimate partners. Bẹ́ẹ̀ni. Sherry eléyìí ẹ jẹ́ ká sọ eléyìí fún wa dáadáa torí parent alert la wà. Tí family wa bá ti wà dysfunctional. Bẹ́ẹ̀ni. Tó ti wà tí dysfunctionality ti wà a ti sọ̀rọ̀ dysfunctional family ní àwọn previous episode lórí ètò yìí. Tí dysfunctionality tí family wa bá ti wà dysfunctional tí dáàdì ti ń gbá mọ́mì lójú tí dáàdì ti máa ń ti mọ́mì síta tó jẹ́ pé abuse oríṣiríṣi ti wà ṣẹ̀rí táwọn ọmọ yẹn ń rí ẹ̀yin lè survive ẹ̀yin òkú náà wọ́n gbá yín lójú ẹ̀ kàn ń fi sunshade ẹ fi ń cover tí ojú yẹn ò fọ́ àbí ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ̀yìn ń gbà mọ́ra ẹ ti ń sọ fún ọmọ yín pé ó ṣeé ṣe kó wà used mọ́rú life yẹn bẹ́ẹ̀ni ẹ ti ń program ọmọ yín for abuse òun ló fi jẹ́ pé ẹ máa rí trauma bond tó pọ̀ ẹ máa rí ọkọ tó máa nà yàwó ẹ̀ gan in fact kan ṣẹlẹ̀ recently gbogbo àwọn tó wá dìde sóbìnrin yẹn pé no irú abuse báyìí ọkùnrin yẹn lọ síta ó ya aṣọ ọmọ lára ó ṣe fídíò ó disgrace ẹ̀ àwọn ọ̀rẹ́ tó wá mú wọlé tó wá ní no you cannot stand this kind of abuse it must stop over time kò ní báwọn yẹn sọ̀rọ̀ mọ́ no ó ti wá ó náà fẹ́ fún ní second chance mo wá ní trauma bond ni dysfunctionality jẹ́ ló máa ń cause trauma bond ṣe rí irú àwọn marriage bẹ́ẹ̀ yẹn at the end of the day kán máa padà pa mí ń kú àmọ́ bí tó máa ń já sí because àwọn ọ̀rẹ́ tó save ẹ̀ wọn ò ní wá ń jọ mi ó ti bójú wọn jẹ́ báyìí kò ní fẹ́ padà sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ọkọ àjẹ́ máa lò against ẹ̀. nísìn tó ti jẹ́ pé ó ti mu jẹ ó mu ńlá ó mu jẹ ó máa ṣe mọ́ ọ. ó wá padà di pé àmàjọ ṣe kí ni. àmàjọ ṣe ló kóró. ta ló pè yín sí. ó jẹ́ máa ń result sí kú. ẹ ṣeun ẹ padà ìjà dẹ̀ ti tán o. ó ti fún nǹkan ẹ̀ ní second ìyẹn máa ná gan-an but nǹkan tá à ń sọ fún ẹ̀ ní sense ni pé mọ́mì dádì tẹ́ ń gbọ́ wa tẹ́ bá ti ń abuse mọ́mì níwájú àwọn ọmọ yín kò bá jọkùnrin kò bá jọbìnrin àwọn ọmọ yín máa fara dàyà in the future. àwọn ọmọ yín possibility wà tó jẹ́ pé tọ́mọ mi bá rọ́kùnrin tó bá ń kí ẹ̀ fún gan ó máa ní ọkùnrin ṣe weak báyìí. ẹ ti rí ní tó lọ fẹjọ́ sùn kọ́ tù rí pé ọkùnrin ti náìsì jù pé kò bóun jàre torí kò bóun jàre kán tú àwọn ká. even George gan ní ohun òtún ríru eléyìí wọn kàn fi dẹ́rù bá wọn òótọ́ ló ṣẹlẹ̀. trauma ni trauma bond because ó ti wà use mọ́ irú life yẹn wọ́n ti mọ̀ pé tó bá gbá mọ́mì lójú tó bá dalẹ̀ wọ́n á jọ rẹ́rìn. tó bá tún dàárọ̀. even tó ń bá tiẹ̀ try sí wo ẹ̀kẹ́ mọ́mì ẹ̀kẹ́ wọ́n ti yọ lápá àbí ṣùgbọ́n a máa fapá bíbá ìrẹ́rìn. tó jẹ́ pé apá yín ẹ̀yin náà lẹ mọ nǹkan tẹ́ fi ń wo tó bá bí yín pé kí ló ṣe é máa ní ẹ̀ṣubú bedroom. ẹ fọwọ́ gbàgì. wọ́n ní pé gbà tó tì yín ni. ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ti gbá bẹ́ẹ̀ lọ ká má tiẹ̀ dárúkọ àwọn tó lórúkọ àwọn tó lóríkì nǹkan tá à ń sọ fún wa ní pé tí àwa parent bá ti ń tolerate eléyìí ta ti ń fàyè sílẹ̀ fún àwọn dádì kan ṣe ń wájú àwọn ọmọ wa ìṣeṣe wà káwọn ọmọ wa fall victim trauma bond. in the future tó máa padà ní they will not know what is right from what is wrong. They will always tolerate the intolerable. They will be bearing under pressure. Please, the choice of your romantic partner can determine whether you will live long or live in pain. So risk factors that increase the likelihood of intimate partner femicide include when a man suffered physical abuse as a child. So tó bá ti ń sọ story sórí daddy mi like daddy mi yá asá. When a male has previously threatened to commit suicide. ẹ ti bá ní wo sórí tó bá fi mí sílẹ̀ mo máa kú ni. ṣe ẹni tó máa ti ń sọ pé so if you cheat on me if he's threatening to murder if she cheats on him or leaves him àwọn ọkùnrin tó máa ń ṣe tó bá fi mí sílẹ̀ mo máa kú àbí àjọ máa para wa. ó jẹ́ kí bébì máa lọ ọ̀dọ̀ yẹ. ṣẹ́rí à ń sọ fún wa ń sìn tẹ́ bá ti ń gbọ́ tí wọ́n ń sọrú ẹ̀ fọmọ yín pé tó máa ní òfẹ́ mi mọ́. sori mo nífẹ̀ẹ́ gan ni o mi lè gbélé ayé kíákíá. ẹ withdraw ṣe rí pé ẹ ò ní ìyẹn ò kì í ṣèfẹ́ o kì í ṣèfẹ́ o kò ń ṣèfẹ́ trauma ni so àwa ń sọ fún wa ń sìn pé àwa òbí náà a lè reduce trauma yìí a lè reduce femicide
nípa rírí pé a máa dúró sínú ibi tí nǹkan burúkú ti ń ṣẹlẹ̀. nípa rírí pé àwọn ọmọ wa ò suffer physical abuse. Yes. àtọkùnrin o àtobìnrin. iṣẹ́ rí níjọ́ téèyàn bá ti bí ọkùnrin ló ti bí obìnrin. níjọ́ tó bá ti bí obìnrin ló ti bí ọkùnrin. So if the whole society is not tolerating abuse, it will stop. And tábà wá ń sọ̀rọ̀ drug abuse. When there is elevated alcohol or drug abuse by either partner. ṣẹ́rí drug ọkùnrin lọ́nà máa ń ṣe drug tẹ́lẹ̀. nísìn àwọn obìnrin ló ní hookah. wọ́n máa ẹ̀wò àti ẹ̀wà sí nǹkan tó wá burú jù ń bẹ̀ ni pé the society tó yẹ kó máa stop drug abuse wọ́n á wá ṣe lounge wọ́n á pè ní kí náà sẹ́ wọ́n á pè kí ní lounge náà wọ́n á ṣàtẹ́ pẹ́pẹ́ ní club wa wọ́n á tún wá ṣe lounge ojú títì ni ipe ọkàn lè sáré wá bẹ̀ kó wá mu ṣíṣà. so nǹkan tá à ń sọ fún wa ń ṣe rí drug ẹni tó bá ti ń mu drug irú drug tó rí kó jẹ́ kò bá jẹ́ codeine kò bá jẹ́ tramadol ṣe rí gbogbo drug èyí tó ń fi kò bá jẹ́ colorado kò bá jẹ́ colorado èyí tó ń lò èyí tó ń mu ṣe rí ọmọ tó bá ti ń mu at the end of the day ó ṣeé ṣe kí femicide kó ṣẹlẹ̀ ní. And you know the terrible thing, the media is not helping too. tó bá ti ṣe film ẹni tó bá ti ṣe bá ti bọ́ wọn á bá ń lé ọtí ẹni tí nǹkan kan bá ṣe á máa mutí á nítorí pé ṣé ń bọ́ ló ń ṣe ń mutí. ẹ wò ó ṣe bá ti ń wo orú fíìmù ẹ sọ fún ọmọ yín pé àìmutí o if there is a problem you need your brain to solve the problem. and we face it. and we face it and win it. òbí tí ò bá jẹ́ fẹ́ kọ́ mọ̀ ẹ́ mutí ọmọ lady kan ń sọ kéèyàn story ẹ̀ wọ́n bí pé ṣó ń ṣe drug ó ní ẹ̀ wọ́n ní sọ́mọ̀ ń lé pé ó mu ó ní wọ́n mọ̀ ó ní dádì òun gan-an ló fi tán lẹ́nu wò ó ní ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà ló ń jọ ó ní dádì òun gan-an àwọn gbingi ẹ̀ gan sí compound àwọn so kí lẹ expect. ọmọ òde lè jọ bàbá kán máa bínú ọmọ ó lágbára o. so nǹkan tá à ń sọ fún wa in essence ni pé àwọn nǹkan tá a bá ti fẹ́ lára àwọn ọmọ wa ẹ jẹ́ ká gbé pé wọ́n ti ń pè wá ti pẹ́ mo mọ̀ ẹ́ pọ́n fẹ́ bá wa dá sí ni níṣẹ́jú kan mà hello. tipẹ́. ẹ má bínú ọ̀rọ̀ yẹn ká wa lára ni yes ma happy sunday ma. ẹ ṣe púpọ̀ ma. ẹ ṣeun ẹ kú tọ́ oníkálukú sọ́nà ọlọ́run jẹ́ kí àwọn kọ́lọ́ má ṣe òbí ní alájẹbánu. torí ẹlòmíì náà tẹ́ ẹ bá ṣàkíyèsí wípé dọ́tà ẹ̀ ṣe àwọn ra nǹkan fún ni ó máa ra bisikíìtì fún wọn ó máa ń ṣe ó máa ń pàmpà wọn ó máa máa lẹ́yìn àbí òye yín ó máa lẹ́yìn ọlọ́run má ṣe wọ́n lálákùn jẹ tẹ́ ẹ táwọn ò bá rí tẹ́ ẹ bá rí tẹ́ ẹ bá sọ fún wọn wọ́n á máa sọ pé jọ́pọ̀ wọn ọ̀dẹ̀ mọ̀ wípé kó má bàa lẹ́yìn ni àbí òye yín bẹ́ẹ̀ ni ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́ ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́ èèyàn gbọ́dọ̀ sàn tó díẹ̀ gírígírí ni àbí òye yín ẹ tó bá dẹ̀ ti ń sọ màá pa ẹ́ màá para mi wọ́n ní ó ń ṣeré ni kò tó bẹ́ẹ̀ ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ń tó máa ṣe ló sọ àbí òye yín nǹkan tó máa ṣe ló sọ bóde ẹ̀pá ìgbà yẹn wọ́n máa ní wọ́n àjọ nǹkan ìwọ̀n ìgbà tó bá yá náà máa sọ pé wọ́n ti pè náà kankan nípa especially tó bá tiẹ̀ mọ̀ ọ̀yàn àbí nàìjíríà ni ẹ ṣeun mà ẹ nífẹ̀ẹ́ ru yín ṣọ́ọ̀yàn o ẹ ṣe o yes ma ẹ ṣe mà yes ma ẹ ṣe púpọ̀ tẹ darapọ̀ pẹ̀lú wa so ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ ṣe púpọ̀ ma by the grace of God next week on our next episode we'll be talking about how to take actions, what to do, and how to stop femicide as a parent. Yes. Thank you so much for listening to us. Thank you for being part of the show today. We appreciate you. Thank you. Professor Muturayo Ariyo, Mommy Oluremi Aderemi, thank you so very much. Let's do this again next week, same time. I am Rachel Oluwafemi Oladipupo. I am Oluwakemi Ademola Remu saying you have the ability to defend your own.